We thank God for the gift of life. Thank God for making us to sleep yesterday night and waking us up this morning. It's not by our power, nor our minds. It's just by the glory of God. Let's begin to worship Him. Let's call Him by His name. Let's give Him all the glory for the grace He has given unto us to see this wonderful morning, to see this beautiful morning. Let's adore Him. Let's call Him by His name. Let's give Him all the glory. He is worthy of all our praises. Let's magnify His holy name. He is yesterday, today, and forever. He never changes. He remains the same. Let's begin to praise His name. Let's thank Him. Some people want to open their mouth to thank Him, but they don't have the privilege. Some people want to be alive till this moment to adore His name, but they don't have the privilege to praise His holy name. But you and me have that grace to adore Him this morning. We have the grace to magnify His name. We have the grace. Let's begin to appreciate Him. Let's put on a grateful heart. Let us be grateful to Him. Let us be grateful to Him. Let us adore His holy name. Let us give Him all the praises. Thank you, Father, Lord. We say thank you, Father. We say thank you, Father, for the grace you have given unto us. We say thank you, Father. Now, let us begin to ask for the forgiveness of sins. That in any way that we have sinned against Him, in any way that we have cut short of the glory of God in our lives, that we have cut short His glory, instead of His glory to shine in our lives, we have used our sin to not allow the glory to shine. Ògo náà ò búyọ́ torí ẹ̀ṣẹ̀ tá ti ṣẹ̀ sí Ọlọ́run. A lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa sọ wípé kó dáríjì wá. Èyí tá a ṣe ní kọ̀kọ̀, èyí tá a ṣe ní gbangba, èyí tá a mọ̀ọ́mọ̀ dá, èyí tá a mọ̀ọ́mọ̀ dá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa sọ wípé kó dáríjì wá. Nínú àánú rẹ̀ kó dáríjì wá. Nínú àánú rẹ̀ kó ṣe wá lógo. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa gbàdúrà. Let's begin to pray for the forgiveness of sins. Let's begin to pray for the forgiveness of sin. Let's say, God, forgive us. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. In Romans 3:23, it says, for all our sins have come short of the glory of God. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa sọ wípé kí Ọlọ́run dáríjì wá. Láti tí àánú rẹ̀ kó dáríjì wá. He will forgive whoever He wants to forgive. Èmi á dáríjì ẹni tẹ́mi fẹ́ dáríjì. He will forgive you. He is a merciful God. He is a merciful God. Thank you, Jesus. Olúwa ṣé. Olúwa ṣé. Olúwa ṣé. Now, let us pray that in all our endeavors sinner in lives, that God should lead our paths. Let's pray that God should lead our paths. Gbogbo ọ̀nà mi tí bá máa rìn kí Ọlọ́run kó tọ́ mi sọ́nà. Ẹ jẹ́ kó ṣamọ̀nà mi. Let us pray that God kó tọ́ wa sọ́nà lórúkọ Jésù. Eliyawa dali with the kasani kó tọ́ wa sọ́nà ní gbogbo ọ̀nà wa. Kó tọ́ wa sọ́nà ní gbogbo ọ̀nà wa. Let Him lead our way in everything that we do, Lord. Ẹ jẹ́ ká máa fi Ọlọ́run ṣe àkọ́kọ́. Ká má ṣe fi ènìyàn ṣe àgbáralé. Ká má ṣe fi ènìyàn ṣe ẹni tí ó yẹ pé we will depend on. Don't let us depend on human beings. Let us put our trust. Let us put our trust. He is the only God that can never fail. Òun lọ́ba tí kì í jánikulẹ̀. Let us put our trust in God. My trust, Lord, is in you, God.
I know you are a way maker. My trust, Lord, is in you, Lord. I know you are a way maker. Wherever you are looking at me, wherever you are watching me, I know that we all have our heart desires. I need to thanks so for long. We have our heart desires. Thanks so for long. We are telling him that I want this, I want that. Let us pray to him right now. Because the Lord is here. He is in our midst. Let's begin to tell him that God will offend you. If he does it, put covenant with it. Tell him that if he does it, you will come back and adore him. You will come back and testify to his holy name. Tell him that tí wọ́n bá fi lè ṣe fún mi o, èmi á padà wá dúpẹ́. Tell him he is a way maker. He will do it. Ibikíbi tó bá wà, ó yá gbọ́wọ́lé ibi tó bá ti ń dùn ẹ́ yẹn. Tell him. Ó sọ nínú Bíbélì wípé àyà yóò pa àwọn àlejò. Wọ́n á dẹ̀ fi bẹ̀rù tó jáde kúrò nínú kọ́lọ́fín wọn. Ní ibikíbi tó bá há sí nínú àgọ́ ara rẹ̀, ní ibikíbi tí sickness yẹn bá wà, ní ibikíbi tí ogun yẹn bá wà, ó yá kí agbára Ọlọ́run ó yá kó lé wọn jáde. In the mighty name of Jesus, ó yá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa gbàdúrà. Put your hand ní ibi tó ti ń dùn ẹ́ yẹn, kó sọ fún Ọlọ́run. Sọ fún Ọlọ́run. He has ears that he can hear. Ó ní ojú láti fi rí. He has a mouth that he can talk. He is a merciful God. Sí Ọlọ́run òkú. We are not worshiping a God that is dead. He is a living God. He is same yesterday. He never changes. He is an unchangeable changer. Yes. Thank you, Jesus. Thank you, Jesus. Ní ibi tó bá wà yẹn, ó yá sọ fún Ọlọ́run wípé ẹ̀jẹ̀, májẹ̀mú ẹ̀jẹ̀ tó ti ṣe lé mi lórí láti kékeré, ní ìgbà tí mi ò mọ̀ àbí ìgbà tí mo mọ̀, that májẹ̀mú ẹ̀jẹ̀, blood of covenant of blood tó ti ṣe lé mi lórí, tó ń dènà ire ayọ̀ mi, tí ò jẹ́ kí n rọ́nà lọ, tí ò jẹ́ kí n ní àlùyọ, that mark is following me all around, tí ò jẹ́ kí aláàánú kan ṣàánú mi. Ó yá sọ fún Ọlọ́run wípé ẹ̀jẹ̀ tó ṣàn lórí igi Calvary, ó yá kó máa fi fọ́ dànù, ó yá kó máa fi wẹ̀ dànù. Májẹ̀mú ẹ̀jẹ̀ èṣù, májẹ̀mú ẹ̀jẹ̀ èṣù. Ṣé ní ìgbà tó bí mi ní? Let us start praying that covenant of blood of the devil that is in me, that is not making me to make way, that is making me to do everything as if I don't know how to do it. Adagun me, that make me to be in just a position that I am not moving forward. Tell him that God should use his blood to wash it away. God should use his blood to wash it away. Kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi fọ́ dànù. Let us pray that he washes it away. He washes it away. Ayaya Davidi da wasali akawaka fikaba. Yes, Lord. Yes, Lord. Oh, for dano. Oh, for jade. He is washing it. He is washing it. Gbogbo fa. Oh, yeah, my jade. Lórúkọ Jésù. Eliadalia wa Davia da wakafi akaba. Gbogbo fa. Oh, yeah. Ní wákàtí ọwọ́ ẹ̀, ó yá go out, ó yá jáde, ó yá jáde, ó yá jáde lórúkọ Jésù. Irúgbìn oṣó, irúgbìn àjẹ́, ó yá jáde ní wákàtí ọwọ́ yìí. Mo orúkọ Jésù torí pé ó sọ nínú Bíbélì wípé at the mention of your name, or at the mention of my name, let every knee bow. Lórúkọ Jésù, ó yá tẹríba níwájú Olúwa, ó yá tẹríba níwájú Olúwa. Ogun yóò kì í ṣogun yín, ogun yóò kì í ṣogun tèmi, ogun Ọlọ́run ni. Jagunjagun ní orúkọ rẹ̀, ó yá jà ogun yẹn lórúkọ Jésù.
já ogun yọ. Ó yá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa gbàdúrà kí Ọlọ́run fight our battles for us. Olúwa ológun ni ó yá já ogun yẹn fún wa. Fight our battles for us, Lord. Oh yeah, let's begin to pray. Let's begin to pray that He fight our battles for us. Elia wadalia da kavia kasali waka. Ada da dava da wagali di wasali waka. Aya fidi watasali da da kadi wakavia kapajua daleba. Lórúkọ Jésù. Oh yeah, ní orúkọ Jésù. Oh yeah, já ogun yìí fún wa. Oh yeah, máa já. Oh yeah, máa já. Oh yeah, máa já. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. The spirit of infirmity. Oh yeah, jáde lórúkọ Jésù. Oh yeah, lórúkọ Jésù. Oh yeah, the spirit says, be my head. Listen, that the Lord says that someone is here watching me. O ti rò pé gbogbo ẹ ti tán fún ẹ. You thought that everything is over for you. You don't have anybody. O ní anybody láti gbójúlé. You don't have anybody to help. O ti rò pé o ti pin fún ẹ pé kò sí ọ̀nà mọ́. The Lord says I should tell you that He has not given up on you yet. He says I should tell you that He has not given up on you yet. That He is going to make a way when you think there is no way for you. I'm going to do it for you. That people will gather and testify. People will gather and praise the Lord with you. People will gather and celebrate with you. Yes, Lord. Yes, Lord. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbàdúrà lórúkọ Jésù wípé àsìkò mi ò gbọ́dọ̀ lọ. My time must not go. That glory must shine. Ògo mi gbọ́dọ̀ búyọ. Àsìkò mi ò kò gbọ́dọ̀ kọjá bẹ́ẹ̀. Mi ò gbọ́dọ̀ kọjá bẹ́ẹ̀. I must not just come to this world in vain without that glory that God has created in me. Ìwọ gbọ́dọ̀ búyọ. That glory He has created, He has deposited in me. It must shine. Kò sẹ́ni tó ń fọwọ́ bo ògo òrùn. Kò dẹ̀ sí ẹni tó ń fọwọ́ bo ògo òṣùpá. Ẹ sọ fún Ọlọ́run wípé ògo mi yẹn ó gbọ́dọ̀ búyọ. Báyé fẹ́, báyé kọ̀, ó gbọ́dọ̀ búyọ. Let's begin to tell Him that our glory must shine. It must shine. That glory that He has given unto me, that glory He has given unto you, that glory must shine. Let's begin to tell Him. Ògo yẹn gbọ́dọ̀ búyọ. Ògo yẹn gbọ́dọ̀ farahàn. Lórúkọ Jésù, ògo mi gbọ́dọ̀ búyọ. Ògo mi gbọ́dọ̀ farahàn. Lórúkọ Jésù. Let's begin to tell Him that. Ògo mi, my glory must shine. He said in Isaiah 60 verse 1 that arise and shine, for the light is come and the glory of the Lord is risen upon me. Let's tell Him our glory must shine. Glory must shine. My glory must shine. Your glory must shine. Let's begin to tell Him that in Jesus' name. In Jesus' name, that your glory must shine. My glory must shine. In the mighty name of Jesus. Agbára rẹ̀ ṣì ń bẹ. His power is still there. His power is still there. Kò yí padà. Kò yí padà. Kò yí padà. Lórúkọ Jésù. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbàdúrà kí ògo wa kó farahàn. Kí ògo wa kó farahàn. Kó farahàn. Àní ṣe lásán. Àní wáyé asán. Lórúkọ Jésù. Mi ò ní wáyé asán. Lórúkọ Jésù. Mi ò ní wáyé asán. Lórúkọ Jésù. Mi ò ní wáyé asán. In the mighty name of Jesus. Thank you, Father. We say thank you, Father. We say thank you, Father. Elia wadali wadasali wadakaba. Ibiwidafia dadadakasia wadali wadakaba. Ayatida fakafia kasali wadawasavia kaba.
Wadalia Davidi Dada Kadia Wakaya Kalia Wakapa. Davidi Wasalia Dawaya Kalia Wadawakavia Kapa. Jiwe Sali Wadakawa Kali did the Kapi Dawa Kali Wakapa. Sali Wadakavia Kapa. Uluwaya Rua Wangelia Lano Simi. Adavia Dalia Wakapi did Dada Kadia Kapa. Oya Rua Wangelia Lano Simi. Àwọn áńgẹ́lì aláàánú tí ń fa ẹni dìde mo rí àwọn kan tó ń rákòrò lójú kan wọ́n dálé dà wá káfíà kásálí dídá wá kálí kàbà àwọn kan ń rákòrò lójú kan bẹ́ẹ̀ ni àwọn kan ń sáré pìdáfíà kàlíò kàṣá kàbàkàbà ṣùgbọ́n mo ṣe rí bí wọ́n ṣe ń sá eré yìí wà dálé wọ́n kàbáfíà kàbà a rí pé àwọn kan tún gbé ẹsẹ̀ síwájú wọn níbi tó ti ń sáré bẹ́ẹ̀ lọ tún ń ṣubú wà dáfíà kàdíyà wọ̀ kàbà ajáfíà dàwákà sí àlùwà kàfíà dàgbà àní ẹgbà ládùúgbò bá jáfíà kàbà àwọn áńgẹ́lì aláàánú ti ń fa ẹni lọ́wọ́ sókè wà sálẹ̀ wà dàbà kàfíà kàbà tí ò ní jẹ́ kí ẹni ṣe lásán wà gáálẹ̀ wà kàtíyà wà gáàbíà kàbà tí ò ní jẹ́ kí èèyàn ṣubú lójú ogun wà sálẹ̀ wà dáfíà kàbà tí ò ní jẹ́ kí èèyàn ṣubú ní ìgbà tí òun bá ń sáré wà dálé wà kàfíà kàbà tí ò ní jẹ́ ká máa rákòrò ní ojú kan wà sálé wà dàgáfíà kàbà ó yá ẹgbàá ládùúrà àwọn áńgẹ́lì aláàánú yà fà wá dìde bàbá jàre nínú agbára rẹ̀ fà wá dìde áńgẹ́lì aláàánú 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 fà wá dìde ní ibi tó ti ń wò mí ní ibi tó ti ń gbóhùn mi lórúkọ Jésù ó yá fà wá dìde let there be great testimonies let there be great testimonies you are the one that sent me ìwọ ló pè mí ìwọ ló èmi mo dẹ̀ sí jíṣẹ́ you are the one that called me Lord Heavenly Father ó yá máa ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù ṣe bẹ́ẹ̀ eliawa dáfíà kàsáyà wà dàdà káwé kàbà àwọn wàsálì dìdì dáfíà dáwà kálià wà dáwà káwé kàbà ayáwà tíá dáadáa sàlíà wà dáwà káwé kàbà yíbíbí dáálì dìdì dá káwé kàbà jàkúwà kàbà gbogbo àwọn tó ń jókòó lórí ògo mi gbogbo àwọn tó ń jókòó lórí ògo mi gbogbo àwọn tó ń jókòó lórí ògo mi Olúwa ó yá fi iná Ọlọ́run jó wọn run ó yá fi iná Ọlọ́run jó wọn run ìjókòó tó fi jókòó lé ògo mi ó yá yí àga yẹn ó yá ìgbàládùn ìjókòó tó fi jókòó lórí ògo mi ó yá yí àga yẹn lórúkọ Jésù ó yá yí àga yẹn lórúkọ Jésù ó yá yí àga yẹn bẹ́ẹ̀ ni kó rí. Thank you, Father, because you've answered our prayers. Let's begin to worship Him because He is a God that answered prayers. Òun ló máa ń gbóhùn wá, òun dẹ̀ ló sọ àṣẹ sí àdúrà wa. He is one that answered prayers. He is a answering God. He is a God that answers immediately. Ọlọ́run ló ń gbọ́ àdúrà. Let's begin to thank Him because He has done it. Let's have faith because He's bringing all our heart desires to pass. Ìwọ ni ẹ̀rí kan. He is going to testify. You are going to testify. Èmi náà testify. You will testify to the glory of God. So shall it be in Jesus' name. Father, in the mighty name of Jesus. Father, in the mighty name of Jesus. I pray, oh Lord. Mo gbàdúrà lórúkọ Jésù fún àwọn tí wọ́n ń wò mí lórúkọ Jésù. Ojú èmi, ojú ara yín kò ní fọ́ lórúkọ Jésù. Gbogbo ojúkójú tó lè máa wò yín láti ṣe yín níbí lórúkọ Jésù kí Ọlọ́run kó bá wa bùfọ́jú lù wọ́n. Ẹ̀mí àwọn wòlíì, ọba tí ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, ọba tí ò sẹ́ni tó lè wádìí. Eliawa dálé àdàwà káfíà àdàwà kábíyà kàbà. Àsàdàwà dàlíwà dáwà káfíà kàdúàlà kádùn kàbà. Lórúkọ Jésù, ìrètí ẹ̀ ń retí, ayọ̀ tẹ́ ẹ̀ ń retí, ó yẹ kó bẹ̀rẹ̀ sí máa tẹ̀ yín lọ́wọ́. Lórúkọ Jésù, àní bí gbogbo ẹ ṣe lé nínú ọdún yìí, àní kí ọdún yìí
kó tó kọjá. That thing you have been asking God for. Nǹkan tí ìwọ ti ń tọrọ láti Ọlọ́run láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Tẹ́tí rò wípé kò ṣeé ṣe ní ọdún yìí. Mo sọ ní orúkọ Jésù. Tó bá jẹ́ wípé lótìtọ́ ni Ọlọ́run yìí nìkan ni mò ń sìn. Tó bá jẹ́ pé lótìtọ́ ni mi ò mú nǹkan mi mọ́ Ọlọ́run tí mo ní. Tó bá jẹ́ wípé lótìtọ́ ni Ọlọ́run pè mí sí iṣẹ́ yìí. Mo sọ ní pẹ̀lú àṣẹ Ọlọ́run wípé àní ní ọdún yìí gbogbo ẹ̀dùn ọkàn yín kó wá sí ìmúṣẹ. Mo sọ again pé ní orúkọ Jésù àní nínú ọdún yìí kí ẹ̀dùn ọkàn yín kó wá sí ìmúṣẹ. Lórúkọ Jésù, all your heart desires will come to pass. Lórúkọ Jésù, àní jíjáde yín bẹ́ẹ̀ ṣe máa jáde, bẹ́ẹ̀ ṣe máa wọlé. Ibi ò ní kọlù ẹ̀yin àtẹ̀bí. Lórúkọ Jésù, ibi ó kéré ó pọ̀ gbàmígbàmí tó ń gbọ́ bàtà ọ̀fọ̀ síwájú ilé ènìyàn. Lórúkọ Jésù kò ní jẹ́ ìpín. Àní ó sọ ẹ̀jẹ̀ rẹ̀ ó yá fi ṣe ìdìdí fún yín. Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn lórí igi Calvary tó kú nítorí ẹ̀ṣẹ̀ wa. He died because of our sins. I pray at this moment that his blood, we use the blood of Jesus to wash every illness. We use the blood of Jesus to wash every sickness. We use the blood of Jesus to wash every diseases. We use the blood of Jesus to wash everything that is not of God in your life. Oh yeah, ẹ̀jẹ̀ Jésù. We use the blood of Jesus. Oh yeah, wash it away in the mighty name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Oh yeah, lórúkọ Jésù, ó yá kó fọ́ dànù. Wherever you are healed. Wherever you are hearing me for, you are healed. Wherever you are healed. So shall it be. The mercy of the Lord will not leave you. Àánú Olúwa ó bọ́ ẹ rí lórúkọ Jésù. Àánú Olúwa ó bọ́ ẹ rí lórúkọ Jésù. Àánú Olúwa ó bọ́ ẹ rí lórúkọ Jésù. So shall it be. For in the mighty name of Jesus we have prayed. Amen. Ẹ jẹ́ ká jọ sọ ilé pọ̀. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ fún orúkọ mímọ́ rẹ. Kí ìjọba rẹ dé. Ìfẹ́ tí ẹni ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ṣe ń dárí ẹ̀ṣẹ̀ àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò. Gbà wá lọ́wọ́ bìnísì. Torí ìjọba ń tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀. Láíláí, àmín. Thank you all for watching. I am Mrs. Abiodun Victoria Awujola. Stay tuned. We will see soon. You always, if you all want to watch me, you can check me on Facebook. Abiodun Victoria Awujola. On Facebook, Awujola Abiodun Victoria. You will check me there, and I will always post this on my Facebook page. God bless you. Thank you so much.